Ẹkú ìkàlẹ̀ gbogbo èèyàn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Gbogbo ẹ̀yin èèyàn mi nílùú Nàìjíríà. Gbogbo ẹ̀yin èèyàn mi nílùú Òkútọnu. Àjàsẹ́, Sakété, Sàbẹ́, Gabon, káàkiri gbogbo ẹ̀yin èèyàn wa Lábìjan. Gbogbo ẹ̀yin èèyàn wa ní Tógò, káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ rí ṣe o. Kó lè dá fún yín, òun lè bára jò, ẹ rí ṣe. Ọ̀tá òyìn jẹ yín méré o. Wọn ò nílò yín mọ́gbà o. Ẹ wo àwòrán yìí. Máa ń jẹ́ ó yé wa yí pé àlá ipa tí ń kó nùrìn àjò àwọ̀ ẹ̀dá ènìyàn kò ṣeé kó dànù. Ọlọ́run a máa fara fúni, èèyàn a sì máa mọ̀. Kódà bẹ́ẹ̀ lómi bá fẹ́ kú, ó lè má mọyì ọjọ́. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn náà lè má mọ̀. Ọlọ́run lè máa fara fu ẹni yìí tó nǹkan máa mọ̀ yí pé nǹkan fẹ́ ìṣesí tí ó máa ṣe yóò máa dá yàtọ̀. Tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ làwọn èèyàn gan máa sọ pé àwọn fura náà gbogbo bí lágbájá ti ń sọ̀rọ̀ àti gbogbo bí ti ń ṣe, àwọn ọmọ yí pé ń dágbére ni. Àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run fi pamọ́ fún gbogbo ẹ̀dá ènìyàn. Kì í jẹ́ kẹ́dà ọmọ pàtó ọjọ́ tí ó kù. Ṣùgbọ́n ìṣesí tí ó máa ṣe ọ rọrùn fọlọ́run láti fara fu àwọn èèyàn. Débi pé tọ́ba ṣẹlẹ̀ tán abájọ ń sọ̀rọ̀ báyìí, ó ń ṣe báyìí. Tó, àbúrò ò ní kàn wá. Mo ti jẹ́ kó yẹ wá yí pé àlá ń máa sọ bírin àjò ẹ̀dá ó sì jẹ́. Aburú ti ń bọ̀ wá kan ẹ̀dá, Ọlọ́run a máa ti bi àlá tún náà sí rẹ̀. Oríire tí ń bọ̀ wá kan ẹ̀dá, Ọlọ́run a máa ti bi àlá tún náà sí rẹ̀. Ẹ̀rí nǹkan. Ẹ̀yin a máa wò ó. Tí ọmọ bá wà ní kékeré, ẹ máa kíyèsí àwọn ọmọdé. Ẹ rí wọ́n lè sọ pé àwọn ń ṣeré iyì ìpè. Wọ́n ní ẹ̀yin ajé kẹ́nìyàn máa ta oúnjẹ, kẹ́yìn ọmọ wa ra oúnjẹ lọ́dọ̀ mi. Tí wọ́n bá ń ṣeré iyì ìpè látijọ́. Ìkan máa dánú, wọ́n máa pé òun níyá. Ìkan lè sọ pé òun ní bàbá. Ìkan lè sọ pé ẹ máa ṣe kábíyèsí fún mi. Ẹ máa wá wò ìrìn àjò ọmọ yìí. Ẹ máa mọ́nítọ́ ìrìn àjò rẹ̀. Bí ó ṣe máa bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Yóò jẹ lérí elérò. Ọmọ tí ọba jẹ́ onípò ńlá láti kékeré. Ọlọ́run ti fi sínú ẹ̀jẹ̀ wọn. Àwọn tó lójú onígun ó ti máa rí lára wọn pé ọmọ yìí èèyàn ńlá ni lọ́jọ́ iwájú. Orí tí dépò ńlá. Kì í ṣe pé dandan ni kọ́ jọba o. Tọ́ bá ń bára rẹ nípò pé lójú oorun. Ọ̀ ń dá dé, ò ń múra bí ọba,
o n te pa ileke to ba je pe e ba ma joba ni ran yin alai ma ro fun yan olohun oba ni ko ma ba so ko si ma se ladua dada to lo n ba ka okunu awon eyan ti o je ma je ko pade alagba ko awon eyan bayi won ni won pe ko to ba je pe omo idile oba ni abi idile oloye kan won ni won pe o dori ipo sugbon senu re kem to ba lo ro alayi fun awon ebi re o le la ku lo o le la iku lo o won ijoba leyin won egoye leyin sugbon on laru ala toro mo bayi pe on ba re nipo nla awon eyan ro tele leyin won se girigiri on pase fun won amoye ye nla lopo kaakiri aye o le joga ile ise o le joga company o le generable o le ipo lanla o sa jo lori mi kan olori ijo esin ni o olori ilu ni o ipo kan to saga o bara re nbe lojo wa sugbon alayi a ki ro fun yan aya fe ni to ba ni gbagbo si ti o ni gbabode fun oni kan ni ko ro fun tanu ya re oba mo ma ro fun tanu baba re oba mo ma ro alayi fun ti yawo re ba je iyawo ti ma gbabode tẹnu rí ọmọ pàrọ àlá rẹ fún kọ má bàa ṣekú pa ọ ìyàwó mi ń bẹ ìyàwó bí ìyá ni o bọkọ rẹ sẹ lóòótọ tọkọ rẹ sẹ tẹsẹ ìfojú hàn kò ní torí ẹ kó fìyà ẹyìn jẹ yóò tún forí jì ni yóò sá máa wo tàwọn ọmọ tó bí fọkọ rẹ ẹlòmíì gé òbí mọ fọkọ rẹ tó yẹ pé ó fi ìfẹ òtítọ bá kọ gbé ó sì dúró tì tí ìyàwó rẹ bá nígbàgbọ́ sí ọ tó sì nígbàgbọ́ sí o lè sọ fún un ṣùgbọ́n òun ti fi ń da jù ni pé kó gbé àláyè kó gbé síwájú ọlọ́run ọba rẹ kọ́ máa fàwẹ̀ gbáǹdì àtàdúrà tí a bá ń láàláyé pé òun bára òun láàfin pálásì lánlá ẹ máa wò ó nínú ìrìn àjò ayé ọkùnrin àtobìnrin ọlọ́run sàánú àwọn obìnrin púpọ̀ ìṣẹ̀dá wọn a máa tóbi ju tọkùnrin lọ ọ̀rọ̀ tí mo wí yìí yóò yé yín dáadáa báyìí ọlọ́run ó fi gbogbo nǹkan ran àwọn obìnrin lọ́rùn àwọn ọkùnrin lè léegun kàǹkà ju tiwọn lọ ṣùgbọ́n ohun tá a fi ṣe iléegun lẹ́yìn ń bẹ lọ́wọ́ obìnrin ẹ gbọ́ mi yé ń bẹ ní ọwọ́ obìnrin tí wọ́n bá sọ fún yàn pé lágbájá ọ làwọn olùláyé kódà ọ dàdé ìran òun kéré dàdé ọmọ àgbẹ̀ kúrákúrá lòun fàìn àwọn tí ọba ń fẹ́ ọmọ òdílé ibi tí wọn ò ti jọba rí ní ń fẹ́ níyàwó ọmọ tó bá bí fọba ọdọmọba àbí ọdọmọba oríire ti kún oríire nìyẹn àwọn ògo kan bẹ a máa bú sògo kejì àwọn ògo kan sì bẹ tó jẹ pé ì máa pa ní ògo kan ni ì máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ìyàn máa bá rẹ̀ tóbìnrin bá ń bá rẹ̀ jù pé òun bára òun láàfin òun àtọ́ba àwọn àjọ máa jẹun àwọn àjọ máa dọ́wẹ́kẹ́ àwọn àjọ máa jókòójú ní gbogbo ìgbà ó lè pẹ́ ó lè yá tó ọba síra rẹ̀ ní àbàṣà ẹ mọ wọn ń pè ní àbàṣà kéèyàn ó sì rẹ̀ níṣekúṣe ọ padà dìyàwó ẹni ńlá lẹ́yìn ìwọ ọ̀la ó lè má jẹ ọba ṣùgbọ́n yóò jẹ èèyàn tó hàn aláì dáko bẹ́ẹ̀ náà ní bọ́kùnrin bá ń bá rẹ̀ pé òun àtàwọn èèyàn láńlá aláì a ti tu níbi àlá kan tí mo ti post rí pé bẹ́ẹ̀ bá ń rí àwọn gbajúmọ̀ òṣèré tẹ́kọ̀ wọ́n hàn pé olórin ni wọ́n ni àbẹ́lẹ́rẹ́ orí ìtàgé téèyàn jọ ń dókòó pọ̀ àbẹ́ èèyàn ń pàrọ̀ èèyàn láwùjọ àwọn olóṣèlú láńlá
pe eyan jo njoko po abi gomina ni abi are ni ti e jo njoko po ha si o to nko mura si rin ajo re dada ko be olohun loju mejeji ko fi awe face are atadua ojo waju re oda sugbon mo gba awon eni bi lai ki won ri bi pa ni ogo ojo waju re ko si bi to le de laye ri to gan ma ro ma mo pe eyan la ni sugbon ki kadara re o tete wa si mu se ma je ki awon ti pa ni ogo ma je won ri bi wo lara elomi a ma ba re pe ohun atawon ebo lawon jo n bara awon lawon jo n dowe ke ohun bara awon lara awon ebo alawo funfun lawon jo ma joko papo tabi lawon jo ma so re itumo kan na lo gba wa pelu ko ma ba re pe on dade on bara re laafin kon jo rin atawon loba loba ala mo fi so fun wa pe ala nigba mi ona tolohun gba gbe wa fe lomi ko papo mo ti elomi orisirisi ona lọlọrun ma gba gbe iran wa fun kaluku to si je pe itumo kan na ni eyan ma wo ni ojo kan mo ti so oro yi ni lai mo ye igba ama so fun iya re pe won lo suku iya ni o lo suku bo o ya afra gbogbo ebo aye yi ni iya e fo le lori ya useless ya dumbsy ya technical ya technical awon oyo olowo yi ni o ti won ti ka gbogbo dictionary iwe iwa n bu omo re iya iwa ni omo odo e ma won ti ma gba omo odo ti ma ba won moju to le to omo odo yi yo ba gidi lohun omo odo yi wa n wa dogbon bi omo yi lágbájá kí ló dé tó fẹ́ lọ sukú ó ní ní òun lála kan mọ́jú òní ẹ̀yin ìyá ẹ má torí pẹ́ dàgbà ẹ má máa pé ńlẹ́ fi ṣàgbà lórí àwọn ọmọ yín aláòrè ṣàgbà o ìwọ̀n ọlọ́run bá fún àgbàlagbà rí kódà a máa fún ọmọ kékeré rí ní èyí tó ká màmá ju tàgbàlagbà lọ ẹ gbádùn mi ọmọ yìí ń sọ pé òun ó rí màálù láńlá ìgbà táwọn lọ sí skúù màálù láńlá yìí ọkọlùún màálù yìí wá jẹ́ màálù aláwọ̀ dúdú ẹ máa wo nǹkan o ẹ pé ńgbà ọmọ ọ̀dọ̀ yìí ó wá sọ fún ìyá rẹ̀ ìyá rẹ̀ rubbish báyà àwọn eré tó máa ń wò yẹn ni kíní kan ò lè ṣẹlẹ̀ sí ẹjọ́ come on go to school ìyá fún ìbò ó bú ọmọ rẹ̀ ọmọ yìí sì ń la gidi pé àlóhùn ọ̀lọ́sẹ̀ ń tó ń rí ọ̀dá wọ́n fojú pé ọmọ kékeré ni ẹ̀yin alákọ̀wé tẹ́ ẹ̀ máa ti ọmọ yín mọ́lé tẹ́ ẹ̀ máa wò báyà ìgbà tẹ́ ẹ ti lọ́ọ́ kọ́lé sọ́nà tó jí tẹ́ ẹ ti géètì ràbàǹdẹ̀ tẹ́ ẹ fi sẹ́nu ọ̀nà irọ́ o ọ̀rọ̀ ayé ò rí bẹ́ẹ̀ o ọ̀rọ̀ ayé ò rí bẹ́ẹ̀ o ayé níkọ̀rọ̀ o àwọn ẹni ibi ń wá ni ayé ò ní rí wa mú o a ti máa yé ọlọ́run ní fayé hàn wá o tó èmi ti yín lóòótọ́ ọmọ ọ̀dọ̀ yìí mọ́mọ́ lọ sùn kú o níbi tí wọ́n máa dúró sílẹ̀gbẹ̀ẹ́ títí tí ọkọ̀ sùkú tí máa wá gbé wọn ní kọ̀ọ̀kan pé bọ́kàn ti ń sáré bọ̀ lọ́kàn bírèkì ẹ̀ yọ ó sì kọ́ làwọn ọmọ méjèèjì rèé o bó ṣe kọlu àwọn ọmọ méjèèjì rèé o ọmọ ọ̀dọ̀ òun dìde ọmọ tó lálà ọdọ síbítù kó tó lajú wàhálà dé o ibi tí ọmọ yìí ń sọ fún ìyá rẹ̀ mo gbàgbé ìran ti sọ fún yín bí ọmọ yìí ti sọ pé màálù kàn ó ní màálù kàn lẹ́sẹ̀ òun ò lè dìde ibẹ̀ náà ni mọ́tò ti kan ọmọ yìí lẹ́sẹ̀ o torí màálù tó ní ọkọlùún yìí ẹsẹ̀ lọ gbá ọmọ yìí ibi tí wọ́n ti wá ń tọ́jú ọmọ lọ́sibítù dókítà ńlá ti sọ fún wọn yìí pé ẹsẹ̀ yìí kò ní lè fi rìn mọ́ o àfi kí wọ́n ó ge ìyá bàbá ẹ má pé torí pé ẹ bá dàgbà jọmọ yín lọ ẹ má pé ọ̀rọ̀ táwọn ọmọ yín bá ń sọ ẹ má pé gbọ́ ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ ọmọ yìí dẹ lẹ́sẹ̀ kan àbọ̀
fura ya ni wan pada n paru opo ke se ma wo omo yi wi o wan ki lo wi ko le so jade ko le so jade omo odo ni wan pada n salaye oro yen gbara ti e na bale daada tori aluki n be lare pe omo yi le so fun mo mi o won na so fun won ogbo ni o won ni ko si nkan kan ti o sele ke ti e wa yesu ku yi lojo yen tabi bo mo yen ti e ti wa wi yi ke fi sinu adua ke koko pray le lori ke sadua le lori ke sadua ke seju marun le lo ni ogbon seju le e fi sadua le lori ke bless e bi nkan iba ti e wa sele ko ni po to yi omo ti ba je ni nla lati kekere re le ti ma ri ninu rin ajo re ya omo yi baba dagba eyi ha bi aba dade oba abi yo depo nla lati kekere le ti ma emi chief I want to be a doctor. I want to be a technician. Iri agore yo se ma topa ese kini yen lo. Ugbo omo t'Olorun ba fuka lu kuwa. Olorun ma fi kan gba kan lowo won o. Ore fi kan gba kan ma se fun wa o. Ba fa omo wa pa wa lekun o. Awa na dagba yo ko yo wo kowo ma jo je ti wa o. Ise awon omo wa Olorun jo soju wa o. Ma se wa lo bi jati jati ma se wa lo bi redi redi ma fo mo wa suka wa Olorun daada to ti ko mo won mo wa oba oke ma je ta gbadde ori won o ma je ta tera won mo le o gbogbogbo lowo yo jori o ja won mo wo yo je won yo lawujo egbe je won yo nle iya je won yo nle baba ti won yo lawuje egbe won ti won yo laarin lo jogo won kakari aye ele ke fowo ko go supa o ota ile ota ode maju won lagbara lori awon omo wa o maju won lagbara lori awon omo wa o iwo oya na muju ta awon omo re e ma so pe kila awon omo yin so e ma kiss awon omo yin awon omo wa olohun ni fi pa wa lekun ibi omo yin na ni lukumo na ma e dare baba ogbon omo odo agba olootu abala tumo ala 0800 323 1588 0800 323 1588 081 333 1551 11 ma fi message le fun mi ni nbo ka o si ni list si o se ma fi whatsapp call pe mi o ni gbe tori ma je data ni o pe mi direct la tori phone o si tun gbo do koko dara po mo wa na o si je ni adura wa gba o ya yo wa ko ni ye le fun wa o agbara eledua a ma mo se o ni mi daru mo wa lowo o won ni agbara kuruku ba ba kuruku oko la fi suku re a ni ku fota yo o eni oba ni a ni la se ori lori rin ajo aye wa lori awon omo wa ile lanu ko ma gbe won mi o ile lanu ko ma gbe won mi o ire ire kabiti awon awon ko ma jera won do awon awon apadi ni saju ikona awon awon ma jera won do awon awon basire ba kuju ori ara re ni sile awon awon ma jera won do awon awon